Africa Content TV. Tori be ma ti pa aye Nigeria je ki baba ti nufo to teri se. Won ti fo aye Nigeria patapata ki baba ti nufo to teri se. Olorun wa sanu baba, baba na wa wo pe kini bi fun won nisin. Ebe la won mo awon Nigeria yo mo se leni. Aba mi ba ti ri won ti o tu won lokan Olorun mo sa ko mi. Baba na ti wa mo. Efokan bale. Aba gbe wale, a fi pale fa. Government, Kenny, Kamatare, Amo, Majuna.
Mata jikile bi won. Gbogbo le te ni won e so le, won lo te yin no sare nu. Eni o ni mansion to igbe bi oba wole, owo ni ikanle bu. Ah, la ilaha illallah. Awa mi ri aye ba, owo ni ile leku bayi. Ala na fuja lo sadura, se ma ko wa fa, a ma ri mewa. Olowo ta lo sadura fun la ba wole. Ba wole tan mo mo fe to. Gbogbo yara ni gbo la mande to ni si fun osiko kankan si. Asi sile ko si ki ta bi yin le. Ah, eyin olowo, a ba mo lo wo ti se ja le kiaru. Ko si ta ki si kini. Ah, mo mo fe to mo da. Ebi de mo wa gbo eyin mo gbe o da bi won te kan si mo wa fa kini. Le mo ti jari si ta ba si. Ba ma ni ki maji. Ebi ka ri mo wa gbe ni. Baba to da. Ama mi be nule. Imi be ka. Mo ki ti ko la le ku ko lo ti kan to wa. Oro wa be ba mi se first born baba ta lo se bra fun wa bo apelo ko to ko fe wole. Ko ni a Sheikh. E wa ta ni. Mo ni be ni. Mo ni won mo bi ti won ti to. Nule. Mo wa jade ni mo wa ti le. Ah, o ni o ti daddy daddy program we ni. Emi daddy approve me then iyawo ro pari money in sikari da ilaha illallah o si fowo ni o ya ka bayi o si fowo ni e ko bayi le ko ise o si si eh money daddy re o si ni sare na ama afanu ro keni e bo won ma je ti won ba ri tori ko ba je je ku je awa afanu ro keni omi oje mama ika eko kan tori pe ka weru ni lesele won fe jeje kuje gogo ti won dako mara wo na idi lu mi si nuwa lara lo pe sari wa lai so yi ki lai se ki abaya ya yesu ni dori ese se ko fe di ara ni wa ati isa ila baba ada ti dobra ina me tu beji wo yi ese te ku fe ni ara ni wa wa ati saila olorun be lo be pa ni owo olorun daada eni oba toro nkan lowo yi olorun ye fun wa rahamil fuqara eyan lase eyin olori esa nu awon antalika wa nasakina sori bi da de ah baba de nu olohun o mo sa wo la gugu en to fe wa je nta ti o se a mi nisin ba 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 de baba a de nu ba de wo la lai ta gi won se amina inu olu da da yin le ya ma so sa fa mi ori da da wa ni o se ku se